bàbá Bọ́lá Ahmed Tinubu àwọn àṣírí kọ̀ọ̀kan ni mo ní kí sáré wá sọ fún yín nípa Sunday Igboho tí wọ́n pè ní Sunday Igboho òòṣà. Bàbá ẹ lè ti gbàgbé tàbí kẹ́ ẹ má rántí, mo ní kí sáré wá rán yín létí. Tẹ́ bá wo àwọn fídíò tí mo fẹ́ play fún yín tán, President Bọ́lá Ahmed Tinubu ó máa pé ọdún kan ní ọ̀la May 29 2024 tẹ́ ẹ gorí oyè, tẹ́ ẹ di president Nàìjíríà Jagaban, gẹ́gẹ́ bí ọmọlúàbí tẹ́ ẹ jẹ́, ọmọlúàbí tí Yorùbá jẹ́, ọmọlúàbí tí èmi Yorubawuyi jẹ́. Mo ṣe ní kí sáré wá sọ àwọn àṣírí yìí fún yín. Bàbá Tinubu, àwọn àṣírí yìí máa wúlò fún yín gidi gan, gẹ́gẹ́ bí ọmọlúàbí ọmọ Yorùbá, bàbá Yorùbá. Àṣírí mo ní kí sáré wá rán yín létí. Tẹ́ bá wá wo fídíò yìí tán, kẹ́ ẹ wá mú Sunday Igboho, kẹ́ ẹ mú dáadáa. Bàbá Bọ́lá Ahmed Tinubu ẹ láti mú Sunday Igboho dáadáa ni. Tẹ́ máa mú gidi báyìí, tẹ́ máa mú gidi gan ní pàápàá. Torí ẹ gbọ́dọ̀ wo fídíò yìí. Àwọn èèyàn bá mi ṣí ẹ ó máa kàn yín lára. Ẹ láti rí. Ṣùgbọ́n kí tó play àwọn fídíò yẹn fún yín, bàbá ẹ wo ẹ̀gbẹ́ mi. Ṣé ẹ rí picture tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn? Ìran mẹ́ta ló dúró ńbẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n represent 3 regions. Yìí tẹ́ ń wò lókè yẹn, ó ní tó represent Yorùbá. Yorùbá kan, ìyàwó kan, ọmọ méjì nílùú Nàìjíríà. Àwọn tẹ́ ń wò báyìí, àwọn ni wọ́n represent Hausa Fulani. Hausa kan, ìyàwó 4, ọmọ 10, 15 àbí 20 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ìtẹ́ tún wò lẹ́gbẹ̀ẹ́ yìí, ó làwọn Igbo. Ọkọ kan, ìyàwó kan, ọmọ 4, 5. Ìran Yorùbá wá ń dínkù ní ilẹ̀ Nàìjíríà. Ìran Yorùbá ò fẹ́ lẹ́nu mọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọlúàbí tèmi jẹ́, tẹ́yin jẹ́, tí àwọn tí wọ́n ń wò mí jẹ́, mo láti sọ àwọn àṣírí kọ̀ọ̀kan fún yín. Yorubawuyi lórúkọ mi. Tí mi bá sọ fún yín, inú mi ò ní dùn. Mo láti jẹ́ kẹ́ mọ̀ nípa àṣírí olóyè Sunday Igboho. Lẹ́yìn tẹ́ bá wá mọ̀ àṣírí ìtàn Bàbá Tinubu, mo fẹ́ wo tẹ́ máa ṣe. Inú mi dùn pé most of the video tí mò ń ṣe ẹ ń gbọ́ ọ̀rọ̀ mi. Àti lọ́rọ̀ tí mo sọ tí ò péjọ mélòó mẹ́ta tí wọ́n gbégbèsè lórí ẹ̀. Eléyìí náà máa wúlò fún yín. Ó dẹ̀ máa ṣe yín láǹfààní gan. Ṣé pé Yorùbá sọ pé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ bí ọ̀pá àbọ̀n. Bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Òun ló máa ń babaláwo dífá ọrọ̀ ọ̀run. Láyé tá wà yìí, babaláwo ò dífá ọrọ̀ ọ̀run mọ́ o. Ifá ojoojúmọ́ ni wọ́n ń dá. Òun ló dífá fún ará bí Lákíríṣòkun nígbà tó wà ńbẹ̀, tó ṣe bí ẹni pé òun ò ní lọ mọ́, tí ó mọ̀ pé òun á kú ńbẹ̀ láì ṣe ti kú, láì ṣe tàrùn. Ẹlòmíì àgbà sọ̀rọ̀ kíkan tí wọ́n máa pè ní Tinubu. Bàbá Tinubu nígbà tó wà ńbẹ̀, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Nínú ọmọ méjì tí Yorùbá bí, wọ́n ti máa wọlé, wọ́n ti máa kó ẹran jẹ oko bàbá tí ò ní lè rán àwọn ọmọ méjì yẹn lọ sí school. Tó bá wá gbìyànjú by all means tí wọ́n lọ sí school, tí wọ́n jáde ilé ìwé, àwọn ọmọ yẹn ò tún ní ríṣẹ́ dépò tí wọ́n máa san ọjọ́ fún bàbá wọn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn 4 tí wọ́n bí ọmọ fún ọkọ tí wọ́n yìí, Sẹ́ríkì, Emir, baálé àdúgbò ló máa sign paper fún wọn tó máa fi wọ iṣẹ́. Tínú bá dùn, oko máa le. Àwọn tó lọ síbi iṣẹ́ tí wọ́n rí owó, àwọn náà tún fẹ́yàwó, wọ́n á tún máa bímọ lọ rẹpẹtẹ. Ṣẹlẹ̀ àwọn ọmọ ìyá Ṣúkùdì, bàbá Ṣúkùdì, àwọn Kèédú Ọ̀dìmà, àwọn ti mú òwò ní òkúkúdùn. Wọ́n fèsì ọrọ̀ ajé. Lẹ́yìn ọrọ̀ ajé o, ọrọ̀ ajé tún ni. Wọ́n ta spare part
wọ́n lọ gbé ṣùkúdì wá láti kinní kan wọ́n gbé wá sí Lagos State pony bag náà máa fi dé wọ Lagos State tí wọ́n bá ń lọ mọ́tò náà máa gbé lọ torí pé ilẹ̀ ajé ilẹ̀ ọlọ́ràá onílẹ̀ Yorùbá ṣé wá rí àwọn tó wà lókè yẹn àwọn Yorùbá ṣe ti rí wọn bẹ̀ yẹn ọlọ́mọ méjì àwọn tí wọ́n jẹ́ young boys wá ń sìn àwọn ò tiẹ̀ fẹ́ fẹ́yàwó mọ́ gbogbo wọn ti lọ oncolos ìmúkùmù ni gbogbo wọn ti ẹ̀ mú nísìn tẹ́ bá sọ̀rọ̀ wọn láwọn wà depressed ẹ mọ̀ why bàbá tẹ̀ ń wò yẹn ó lè jẹ́ professor gbogbo ọjọ́ ayé ẹ̀ ìwé ló fa ayé ẹ̀ kà torí wọ́n sọ pé education is the key bàbá tẹ̀ ń wò tó jẹ́ Yorùbá yẹn ó lè jẹ́ professor ó lè jẹ́ lecturer owó school kò rí san mọ́ nígbà tí wọn ò sanwó lecturer ni lecturer máa lọ́wọ́ school ọmọ tiẹ̀ san bàbá tẹ̀ ń wò yẹn bóyá jẹ́ professor yẹn ẹ̀ǹkùlé ló máa ń gbà wọlé nítorí pé jáwọn yóò ní gààrí lówó education is the key ni wọ́n sọ fún wa ẹ má dá Sunday Igboho tí ò kàwé yẹn lóhun tiẹ̀ ṣe mọ̀ pé wọn ò kàwé ẹ̀yẹ ká kọ́kọ́ dún lórí àwọn tí wọ́n kàwé tí wọ́n jẹ́ aṣíwájú wa ńlẹ̀ Yorùbá wọ́n kàwé wọn ò ríṣẹ́ tí àwọn ọmọ wọn náà bá tún wá gbé ọwọ́ tí wọ́n torí pé ipa abẹ́rẹ́ lókun máa ń tọ̀ ọmọ òdẹ̀ ní bá tò bí ìyẹ́ kó ṣaṣọdá wọn ò ní bímọ nísọ àgùntàn kó lọ sọ ewúrẹ́ lọ jẹ tó ṣe bí òwe gbogbo ẹ̀yà àgbàlagbà tẹ́ ń gbọ́ mi gbogbo ẹ̀yà àgbàlagbà tẹ́ ń wò mí tó ṣe bí òwe o àwọn ọmọ yìí náà wọn máa struggle láti kàwé ni torí wọn ò ní fẹ́ dàbí Sunday Igboho tí ò kàwé tán bá wá kàwé tán wọn ò tún ní ríṣẹ́ wọn láwọn fẹ́ padà sóko àwọn fẹ́ máa lọ dá oko tó bá bẹ̀rẹ̀ sí ní dá oko bàbá Bọ́lá Ahmed Tinubu lára battalion tí oníyàwó mẹ́rin ọmọ 29 lára battalion tó bí ni wọ́n á dá màálù láti Zamfara wá sí Ọ̀yọ́ state wá sí Ògùn state àwọn náà máa wá sí Ìbàdàn wá s'Abẹ́òkúta wá s'Èkìtì wá s'Oǹdó tí wọ́n tún wá kó ẹran jẹ oko yẹn yìí tó jẹ́ ọ̀dọ́ nínú ọmọ Yorùbá ń sìn wọn ò fẹ́ fẹ́yàwó mọ́ àwọn obìnrin tó wá ṣẹ̀ṣẹ̀ ṣe mistake fún lóyún wọ́n ń di single mother ni àìmá di single mother wọn àwọn náà lọ yọ sí Canary a máa bára wa sùn o dandan nìyẹn nature máa béèrè tí Yorùbá bá ń dínkù ní ayé Buhari tí wọ́n ń kó ẹran jẹ oko wa tí wọ́n ń pa wá nípakúpa ẹ̀yin tí wà ń bẹ̀ nísìn àṣírí tí mo fẹ́ sọ fún yín nìyẹn nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ẹ bá yẹ kẹ́ni kankan gbọ́ o ẹ bá yẹ kẹ́ni kankan advice yín ní orí ẹ̀ o ẹ̀yin ní kẹ́ sun gbogbo oorun bóyá oorun mẹ́ta ni o bóyá oorun mélòó ni o ní ọmọlúwàbí máa ń sùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ sun oorun yẹn kẹ́ wá pé Sunday Igboho yẹ kẹ́ ẹ mú dáadáa abẹ́ mọ̀ pé yẹ kẹ́ ẹ mú dáadáa ẹ wá wo fídíò yìí fídíò méjì náà ni màá play fídíò méjèèjì yẹn tẹ́ bá ti wò sà ẹ mọ̀ pé yẹ kẹ́ ẹ mú Sunday Igboho kẹ́ ẹ mú dáadáa. And I just dey go dey do meeting, dey do committee meeting, then carry us to Gumi site and we do meeting. He say make we meet Ahmed, I forgot the name. They invite one thing that he come and we gather money, almost 800,000. We give her. He said that one is a transport motor. And I started crying. He said me and the widow and don't have husband. I just dey train this one to help me tomorrow. Please, he said that one no concern her. Who will be the person? The person is a fulani. They invite him come for one office for Kaduna there. We just dey try the beggar. He say no. He say until you pay so amount. He say we no have much.
He say almost 500 million. Initially, they asked, they were after the government paying that money, 500 million. So after, anytime they call, like me in particular, they kept calling me, Madam, Kijeki Magana, the government, that I should go and talk to the government so that they will go and pay that money. So all I kept telling them was, I am a widow. I cannot have access to the government. Maybe if my husband were to be alive, maybe you know somebody who will help him to talk to the government. But I am a widow. I cannot have access to the government. So when they kept calling me for almost 2 weeks, I kept telling them the same thing. So at the end, they started calling that, okay, how much have you people gathered? I say, how much? Who are the people you are talking about? They said, the parents. I said, no, we are poor people. Most of us are widows, and even those that have their husbands and those that even have their wives, they cannot, they are petty, they are peasants. So they don't have any money to contribute. So he said, oh, people, if government does not pay, I said, all we are trying to do is to see if the government can assist us. Okay, are you saying that if the government does not pay, you people will allow you leave your children? Okay, we have already killed one. That was what he told. Baba Tinubu, kí tó wá play video Sunday Igboho fún yín. Tẹ́ ṣe máa mú Sunday Igboho dáadáa. Ẹ gbọ́dọ̀ mú dáadáa ni, say I repeat myself. Ẹ gbọ́dọ̀ mú Sunday Igboho dáadáa ni. Àsìkò lákìṣòkun ni. Tí ó mọ̀ wípé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ bí ọ̀pá àbọn. Tí ó mọ̀ pé òun ò ní kú ńbẹ̀ láíláí, bó tiẹ̀ lérò pé òun máa jù síbẹ̀ ni. Èmi ò mọ̀. Gúnmi nìyẹn. Gúnmi ni wọ́n kó àwọn ọmọ school, àwọn ọmọ ọlọ́mọ tí àwọn ìyá lọ sílé ẹ̀ tó ń sọ fún wọn wípé òun á bá wọn gba àwọn ọmọ wọn kí wọ́n lọ wá 500 million naira wá. Baba Tinubu wọ́n láwọn fún ní 800,000 naira torí àwọn jẹ́ tálíkà, àwọn jẹ́ opó, àwọn jẹ́ aláìlẹ́nìkan. Ó ń ṣe agbódegbà. Ṣé bọ́n tẹ̀ sọ pé ẹni tó gbé po lọ́jà ò jalè bí ẹni tí wọ́n gbé fún? Agbódegbà ní láyé Buhari. Gúnmi dẹ̀ sì wà ní Nàìjíríà, nínú Nàìjíríà di èní. Buhari ṣe ní ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Now, Sunday Igboho wà lẹ́yìn odi. Mo fẹ́ bèèrè àwọn question kan lọ́wọ́ yín Baba Tinubu. Ṣé kó máa lọ ṣàtìpó ni? Tó bá ṣe wípé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ wípé wọ́n sọ pé tẹ́ bá fẹ́ dìbò àwọn máa bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún yín lẹ́yìn. Baba Tinubu, mo fẹ́ bèèrè lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yà àgbàgbà tẹ́ ń gbọ́ mi. Ṣé kò tó kí Baba Tinubu Sunday Igboho dáadáa? Ṣé kò tó bẹ́ẹ̀? Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Sunday Adéyẹmọ Igboho ṣá. Àdìsá, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Wọ́n sọ máa tajọ́ fa aláì pé ọ̀rọ̀ ẹ̀yìn tẹ́ bá sọ pé ẹ̀ta ní Sunday ní gbòòrò ní Mọ̀dẹ́kẹ̀fẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀mí sọ̀rọ̀ mi lẹ́yìn ni èyí ní mọ̀ pé wọ́n mílíọ̀nù níbẹ̀. Mo wá forí rọ́ ń bẹ̀ yẹn mi kú síbẹ̀. Mo ti forí rọ́ mẹ́ni ogun. Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ibi tó ń mú ọlọ́run ti débẹ̀. Ohun tí mo ń fa èmi ìgbà kankan lọ anybody. Mo dẹ̀ sọ máa olóṣèlú àwọn kan gbẹ tí wọ́n ti ní mẹ́rin sí mi pé kí wọ́n gbowó lébi kí wọ́n tún ṣe. Mo ti tún lébi ṣe fúnra mi. Wọ́n máa fẹ́ràn ẹnjìníà wa wá wọlé yẹn kí wọ́n bá mi tún ṣe pé up to 50 million. Mo ní mi ò níbi ẹ̀. Mo ti tún ṣe fúnra mi. Mi kì í ṣe 419 but ara àwọn big man olóṣèlú yìí náà ni mo ti jẹun. Àwọn náà bọ̀dọ̀ hàn mí bí mo ṣe lè lówó lọ́wọ́. Mo dẹ̀ ti wá lówó lọ́wọ́ inú ilé Pharaoh náà ti tọ́ Moses dàgbà. Inú ilé Pharaoh náà ti tọ́ Moses. Ìgbà tí Moses dàgbà ń bẹ̀ tán, àwọn ọwọ́ ń pa àwọn fámìlì ẹ̀
on bá ó gbógun tàwọn family ẹ̀ àwọn family ẹ̀ wá pè pé Aaron ló kọ́kọ́ sọ fún pé èmi brother rẹ̀ ló ń nà wọ́n na Aaron lọ́wọ́ wọ́n nà lọ́wọ́ Moses wá ń kọjá ó wá ní kílódé ẹ̀ nà ó wá sọ̀rọ̀ wá ní Aaron wá sọ̀rọ̀ sí lọ́wọ́ ní Aaron brother rẹ̀ ni mí Moses ní ta ni ìwọ́kẹ̀ ojú ogun làwọn family ẹ̀ ti rán ní sí pé wọ́n ń bí àwa family rẹ̀ ló ń pa stop ẹ̀ kàbá làwọn wèrè Fáráò owó lórí burúkú làwọn eléyìí ìgbà tí ó dẹ̀ gbà fún rẹ̀ òtútù mú ọ̀rọ̀ yẹn mú pé òótọ́ ni àbáwọn family làwọn pípé yìí meanwhile àǹtí ẹ̀ ló tọ́jú ẹ̀ dàgbà nínú Fáráò àǹtí ẹ̀ òun save àǹtí ẹ̀ save life ẹ̀ òun náà tún padà save life àǹtí ẹ̀ ìgbà tí Fáráò takú dẹdẹ pé yes òun pété ọba jẹ́wọ́ báwo ni àbúrò ẹ̀ ni Moses àǹtí ẹ̀ nínú ó gbé àdá ó fẹ́ bẹ́ orí Mariam ni Moses sọ pé yes she's my sister I'm not your family I'm a Jew because you delay me ọdẹ lẹkọọlù sẹńgbà tó wá lẹkọọlù kọmọ pé ẹni tí ó gbẹmí wò ló lẹkọọlù yẹn bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn Fúlàní àtàwọn àti Yorùbá àjọsìn bàbá mi Benin Republic wọn ò tó Ọ̀ṣun state gbogbo Benin Republic wọn ò tó Ọ̀ṣun state wọ́n dẹ̀ live in peace country dẹ̀ ni wọ́n ìwọ́wọ́ papọ̀ kẹ́kẹ́ mú Sunday Igboho Ọ̀yọ́ state nìkan lásán àwọn pípù yìí gbogbo Zamfara state kìnìkan state mélòó ni gbogbo wọn tabakanti wọn mélòó ni wọn wọ́n dẹ̀ pinra wọn ní state wọ́n fi yẹn wá jẹ́ wọ́n fi yẹn Yorùbá jẹ́ àwọn bàbá wa kan tí wọ́n wá mọ́tọ́ ẹ̀ kó wọ́n ṣe lórí ẹ̀ ẹ̀tọ́ wa lọ́n support àwọn yẹn ẹ̀ ń lé president pẹ̀lú àwọn yẹn president kò tẹ́ bá débẹ̀ tẹ́ wọ́n fi ṣe gẹ́gẹ́rẹ́ wù wọ́n fa ní vice president extra tire bàbá Ọ̀ṣínbàjò tí ó lè sọ fún ṣe gẹ́gẹ́ bàbí wọ́n fi ṣe gẹ́gẹ́ wọ́n sí tọ́ba sọ àwọn fi sẹ́wọ̀n ní adẹ̀ní kẹ ẹ̀yin bàbá wẹ parapọ̀ ẹ sọ́ra ẹ̀yọ̀ kan ẹ sọ fún àwọn Fúlàní bàbá yìí sẹ́mọ́ ìwà wọ̀ papọ̀ wọ́n ti èdè wọ̀ papọ̀ àwọn wa ń bínú sí wa nulẹ̀ dáṣọ ẹ̀ bàbá Ọbásanjọ́ ẹ̀ bàbá dáadáa bàbá yẹn ni ẹ bú gbogbo wa ṣẹwàá ní ìṣọ̀kan yẹn sàbẹ̀ ní ọlọ́yìn ọmọ ẹ̀ lọ ẹ bú èmi gan ẹgbẹ́ mi sẹ́pẹ̀ ẹ jọ bú gbogbo wa pọ̀ ó ní ọmọ bàbá Àwùjalẹ̀ ní ọmọ àlè ó ní ọmọ àlè bàjọba ọmọ àlè ní onísọ̀kọ̀ Àwùjalẹ̀ dùn yín lọ bá Tinubu o ẹ ní kú fún ẹ̀mí yóò irú ìlànà ẹ̀mí sì kò yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa ẹ sọ statement gẹ́gẹ́ pé no going back ohun tó mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn àwọn táwọn bá fà wọ́n rọ̀ bá ń ṣe fi mo fọlọ́ tó ní ẹ̀mí mi wúra ọ̀tún ní bọ́lọ́ lọ́lẹ́ ẹ̀mí mi lọ́dọ̀ dẹ́kọ̀ dédé sẹ́rí. láíláí ọlọ́wà kò sí kankan àtọ́. ṣẹ́rí tó yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa bá ti mú. You can imagine the feelings tó ní fún ìrọ̀ ẹ̀. ṣówó ni kò ní ni àbí kí ni kò ní olóòṣèkùn ó yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa. ohun tá a jọ ń fà yìí sẹ́yìn wọ́n ti pawó lọ́wọ́ pa Bíọ́lá mo dẹ̀ fi Ọlọ́run búra fún wa mo sọ fún pé ẹ bẹ̀rù wa tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ kàpé àwa lè máa pè a máa yìnbọn fún inú kàpé ìfura wa ni a máa pa ẹ́ látẹ̀yìn. àwọn máa yìnbọn fún inú ìyá ń jẹ wá gan ìyá ń jẹ Yorùbá gan seriously èmi ní mo ní gbòòrò ọmọ gbòòrò ní mímọ mọ́ tí ń ṣẹlẹ̀ dáàdi mi ìyá ń jẹ Yorùbá gidigidi gan. Ọlọ́run tó dá wa lọ nínú odò ọ̀hún ṣe máa rà wọn 5 years 6 years tó ń ta ẹ̀pà nínú òyìnbó wọn ò bí ọmọdé lọ kọ́mọ lọ skul wọn ò bí ẹ máa lu ẹ̀wọ̀n òyìnbó máa bí ẹ pé kí lọmọ rẹ wà ń gbòòrò tí wọn lọ fẹ́ sanwó léwé ni àwọn ọmọ Haúsá yìí ẹ bá dọ̀dọ̀ ẹ̀wọ̀ ẹ̀yìn wọn ẹ máa rí Ìgbò àti Yorùbá tó ń fọlẹ̀ tó ń ṣe yẹ́mọ̀yẹ́mọ̀ ń bẹ̀ tó ń sún bẹ́ẹ̀ gidigidi ní òtútù burúkú táwùsá bá lọ bẹ̀ lọ kàwé ni tí Fúlàní bá lọ bẹ̀ lọ kàwé ni ẹ̀dẹ̀ àrẹ̀pẹ̀rẹ̀ ni wọ́n Nàìjíríà wẹ̀ ẹ̀yin bàbá ẹ̀ tún ṣe gbọ̀n ẹ̀ tún gbọ̀ fún wọn mo fi Ọlọ́run kò sí ìkàtọ́ lè ṣe àwọn akẹ́ tí mo ra wọn lẹ àti mo ra Fúlàní lórí ilẹ̀ bàbá àmọ́ mo tún tún sọ. This is a man that I would describe more as a freedom fighter, but a freedom fighter that's ready to collaborate with anybody that's interested in peace, including the Fulanis. Anybody that is interested in peace. Had it not been that, I wouldn't be here. I trust him. We've had very fruitful and productive discussions. And of course, we will ensure that we continue in peace. Not threatening anybody, but continuing in peace. But in the name of God, I want to appeal to the Nigerian people. And I say it here, it is very, very important that they appreciate just how hurt and just how much anger is in the Southwest about the killings of our people. Those that are doing this must be apprehended.
Our forests must be liberated. The government, the federal government must do a lot more than it's doing to liberate, not just in Oyo State, Ogun State, all the Yoruba states. Let those that are killing go. We didn't say Fulanis and Hausas should all go. We didn't say that. There are millions of Fulanis and Hausas that are doing well, and have been living here for generations, and are peace-loving people. We're not racist, but we are against criminals. And I speak for myself. I'm sure I speak for Chief as well. And I'm sure that I speak for millions of Yoruba people. We're peace-loving, we want peace. But at the same time, let there be justice, let there be equity. And we should not have to live at the mercy of those who want to kill our people and also rape our women. Finally, one more thing I'll say. I'm pleased with the fact that the Minister of Defense himself said just yesterday that Nigerians should stop running from these bandits and these killers. That Nigerians should also rise up to defend themselves, and the Nigerians should stop being cowardly. Those are the words he used. Well, Sunday Igboho has proved that not all Nigerians run away. Not all Nigerians are cowards. And not all Nigerians will refuse to defend themselves. And I'm happy about that, and I'm happy that his position has been endorsed by the Ministry of Defense. And I want to send this signal message to the whole country. We as a people will not run away. We will defend ourselves, and we will not be cowards if criminals continue to kill our land. It's the criminals that are not safe here. It is not the ordinary Hausa Fulani population, most of whom are peace-loving people who we are very close to. I happen to be a title chief of Shinkafi, so how could I possibly be against Hausa Fulani people? However, I'm also a son of the soil here, and I know what my people are being through. And I thank God that people are now rising up and say enough is enough. And I'm thank God that the government itself has realized and appreciated the efforts of people like my brother here and others that have said enough is enough. And I love coming here. I love being part of Yoruba land. Our leaders, Babade Banjo, Professor Akitoye, Yinka Odumaki, Magaji, so many of them, Are, Gani Adams, and so many others. We're all standing together as one behind this man. And he speaks for us, he stands for us, and we're very, very proud of him. Would you say that as a friend of Sunday Adeyemi, and also a friend of the government, would you say the body language of His Excellency appreciate the effort of Chief Adeyemi? Well, let me tell you this, you know, there's no contradiction there, because I know the governor as a peace-loving, decent gentleman who is very serious about security matters, and he's proved that. And contrary to what some have said, that he's not being proactive, I disagree with that. He has been proactive. He's in a difficult situation. He has worked extremely hard, and he's deeply concerned about what's going on in the state and what some people are trying to do. They are very close. A lot of people don't know this. They've known each other for many, many years, and I'm not the one. I'm not even qualified to be the one to tell you about what's going on between the two of them. But what I do know is this: that bridges have been built. There is an understanding, and they have no choice but to collaborate and to work together. And I'm sure they're delighted to do that. I can tell you that, you know, Sunday is delighted to do that because we've spoken, and he will do everything within the law. And that is what Makinde may be concerned about. The fear that there may be reaction and so on and so forth. I can understand why. But it's for us that are leaders and that are elders that can come together and say, listen, let this bridge be built so we can do everything in the right way in order to ensure that the state government is comfortable and to ensure the federal government is comfortable. There is no law that says you cannot defend yourself. There's people that kill and rape your women. And what the government needs to do, and I'm talking about the federal government now, is do something about those that are perpetrating these heinous crimes in our forests. If they did that, if only they could do that and do it better, there wouldn't be an issue. Did he do anything about it? And we wouldn't have to have people to stand up and say, listen, if they don't do it, we have to do it ourselves. And that's where people like Sunday come in. If they do their job, then people like Sunday would not have to do anything. But as long as they don't do that, we'll not stand up. And I know that the other government of South will join hands together, have joined hands together to ensure that people are safe. It's the same destination.
the same objective that they all have. And this is not about targeting ethnic community. It's not about targeting houses, not targeting Fulani. No, that is not what he does. If that was it, I wouldn't be here. And he knows very well that I would never do that either. We believe there should be peace, unity, and progress, but there must be justice, there must be equity, and there must be the right to defend ourselves from people that seek to kill us. Well, listen, a good friend of mine, governor of Bauchi State, Bala Mohammed, good friend of mine, we were in a cell together, and apart from that, we're very close, we're both foreign ministers. He said a few days ago that Fulani herdsmen should be given the right to carry AK-47s. Now, I disagree with that, but that is his opinion, and like I told him, he's entitled to his opinion, and he can voice it. Now, if you go by that principle, then of course it makes absolute sense. If Fulani herdsmen are allowed to carry AK-47s to defend their cows and their lives if they feel threatened, then it's also logical that members of the local community, farmers, and each and every one of us should also have that right to defend ourselves against killer Fulani herdsmen or against those that seem to come and kill us and rape our women. So I am totally and completely behind that. I would like that very much. And why not? We're responsible, decent people. The Americans have that right. It's enshrined in their constitution. Perhaps if we had had that long ago, that we could carry arms, perhaps we won't have the kind of atrocities that are being committed throughout the country. And not just throughout the South, I must say, even in the North itself. I must tell you, it is unbelievable what is going on there in terms of these killers killing members of the local population. So perhaps that's one way to solve the problem. But the best way is for the government to what is going on and do something about it. That's what they're paying them for. That's what they're there to do. That's what they're going to do. We're going to. Sorry. I don't have anything to send them. But my uncle is already here. So this is what I want in our land is peace. We don't want Fulani herdsmen, Fulani bandits, and Fulani killer man to come and kill us. Baba Tinubu, We want our understand. So my uncle is already Your message to the people, sir. Your message to the people generally. my message to my people in the Yoruba land, not everywhere, only Yoruba land. You understand? To try to defend yourself. If anybody come to your farm or to your home to come and kill you, try to defend yourself. So, which is what the minister said too. So, it's a good message. Thank you. Baba Tinubu, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣó yẹ kí Baba Tinubu àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àtọba àti ìjòyè, lọ́balọ́ba lóyè ní pòfẹ́sọ̀sì, ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣó yẹ kí wọ́n mú Sunday Igboho dáadáa nísìn, àbí kò jẹ́ kí wọ́n mú Sunday Igboho dáadáa, especially Baba Tinubu. Ṣó yẹ kí wọ́n mú Sunday Igboho kí wọ́n dìímú dáadáa pé tiwa lélẹ́yìí. Tiwa ni Minister of Defence láyé Buhari only defend yourself. That is to tell us pé they are not capable to defend the citizens. And this is the same thing Sunday Igboho said, defend yourself. We will defend our land. Tí Sunday Igboho bá dìde ńgbà yẹn láti defend the land káwọn ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá mo kí yín ẹ ṣe wẹ́kú fọmọ ènìyàn ṣe. Tẹ́ ẹ ṣe ní tó bá burú tán ìwọ nìkan ni ó kù. Tí gbogbo wa dìde pé Sunday Igboho ṣàyè tí wá ní. Bó tẹ̀ jẹ́ pé àwọn alábọ̀dé tó ti yé yín àtàpàkò ní júwe ọ̀kan. Àwọn alábọ̀dé ṣe ti wọn. Ṣùgbọ́n Elédùmarè ṣe tiẹ̀. Gbogbo ọmọ Yorùbá ò dúró tìyàn báyìí rí. Gbogbo alápáwọ́pọ̀ tá ṣe ní gbẹ̀kẹ́ tí ń fọwọ́ tilé. Àwọn tí wọ́n padà minority ni wọ́n. Baba Tinubu, ṣó yẹ kẹ́ ẹ mú Àdìsá dáadáa àbí kò yẹ kẹ́ ẹ mú dáadáa? Wọ́n ní táwọn èèyàn tẹnu mọ́ pé ó ní tẹ́ bá fẹ́ campaign a máa yìnbọn fún yín látẹ̀yìn. Baba Tinubu,
ṣé àtiwájú ni wọ́n ti yìnbọn fún àwọn ọba tí wọ́n pa wọ́n fẹ́ gbàgbọ́ lẹ́yìn ṣé àtiwájú ni wọ́n ti yìnbọn fún àwọn ọba tó pa ṣọ́rọ̀ ò ní sọ̀rọ̀ láàrin ọmọ àti bàbá tọmọ máa bínú gbà mí nígbà tí ìyá bá di kọ́ǹkì lórí ọmọ tí wọ́n pa wá nípakúpa tí ẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé àpótí ìbò lẹ́ ń gbé after tẹ gbá àpótí ìbò kí láti sá sọ fún yín ó ní tẹ́ ẹ bá dé ó láwọn bàbá wa àwọn bàbá wa kan wọ́n lọ bá wọn ṣòṣèlú wọ́n lọ ń gbá àpótí ìbò tẹ́ ẹ bá débẹ̀ ó náà máa fi yín dí gẹrẹwu ni ẹ̀yin tẹ́ ń wò mí bàbá Tinubu mò ń bi ẹ̀yin fún ara yín kí má ṣe ní àmọ̀nà bí ní Ọ̀yọ́ bàbá ṣé wọ́n fi yín dí gẹrẹwu àbí wọn ò fi yín dí gẹrẹwu ẹ̀yin tẹ́ ń wò mí ṣé wọ́n fi bàbá wa dí gẹrẹwu àbí wọn ò fi wọ́n dí gẹrẹwu bàbá àṣẹ mélòó lẹ ti pa tó múlẹ̀ kí lẹ ti sọ pé bẹ́ẹ̀ ni tí wọ́n gbà fún yín pé bẹ́ẹ̀ ni kí ni tẹ́ ẹ ti ṣe tí wọ́n gbà pó dáa ẹ yọ subsidy lórí epo àgbákò dé subsidy padà di subsidy ó padà ń di àwọn èèyàn papọ̀ nítorí pé àtọkọ àtìyàwó alùpàmọ́kù ni wọ́n ń lura wọn Congo rice 1000 èlò ni wọ́n pè búrẹ́dì téèyàn máa jù sẹ́nu slice búrẹ́dì tí wọ́n tà ní 100 naira ó ti di 1400 subsidy náà ni epo ò ṣe rà lọ́jà gàrí ò ṣe rà lọ́jà lórí subsidy náà everybody ń kólé mọ́tò ò ṣe wọ̀ lórí fuel subsidy ni àwọn tí wọ́n nílé iṣẹ́ ní Nàìjíríà wọ́n pààkì ẹrù wọn wọ́n kó Nàìjíríà lórí fuel subsidy ni because fuel subsidy ló affect electricity àwọn ìrẹ̀lẹ̀ máa ọ̀lẹ́ avoid láti máa rọ́ọ̀nù generator wọ́n ń di ẹrù wọn wọ́n ń kó bàbá ṣé wọ́n fi yín dí gẹrẹwu àbí wọn ò fi yín dí gẹrẹwu ṣe wá pé kẹ́ ẹ mú Sunday Igboho kẹ́ ẹ mú dáadáa pé tiwa ní ọmọ tiwa ní kí ló sì ń ṣe lẹ́yìn òdì tó ń jẹ́ kó máa ṣàtìpó ní àbí kó lọ ṣe security bí Yorubawuyi ṣó yẹ kẹ́ ẹ mú Sunday Igboho dáadáa àbí kò yẹ kẹ́ ẹ mú dáadáa lásìkò tẹ́ ń dìbò tẹ́ ń campaign tí Sunday Igboho bá sọ̀rọ̀ táwọn ará bí ti ya wọlé tí wọ́n ti ń de bọ́ọ̀bù mọ́ra wọ́n á rí ọjà nílẹ̀ Yorùbá àbórúkọ tàṣẹlẹ̀ Yorùbá yá wọ́n gbọ́ tẹ́rù fi ń bà wọ́n tàbí sábà sọ̀rọ̀ kan nísìn ilẹ̀ àmì gàràgà wọ́n ní mo sì àyà méjì já àyà mi àlà gàràgà n ò rírú ẹ̀rí ni ìtọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá nìyẹn yìí tí Elédùmarè gbé dìde fún wa nílẹ̀ Yorùbá nìyẹn táwọn kan ti sọ pé ìkànnù wọn ló máa ń wá ní 100 years 100 years ṣẹ́yìn máa wà láyé ń gbà yẹn ṣé mi máa wà láyé 100 years mélòó náà wà tá wà nísìn la máa wà láyé in the next 100 years ọmọ ọdún mélòó ẹni máa dì ní in the next 100 years tàbá wà láyé ṣàlè wà active bíi ti sin ṣé kò yẹ kẹ́ mú Sunday Igboho kẹ́ mú dáadáa kí ló sì ń ṣe lẹ́yìn odi Buhari ti jù sẹ́yìn odi ẹ̀ tí dórí oyè wọ́n ní kán lọ pámọ́lé kó tó escape ẹ̀ mọ iye ọdún tó ṣe lẹ́wọ̀n ní Kútọ̀nù káwọn ará Kútọ̀nù tó sọ wípé eléyìí ò ṣe ẹni tó yẹ ká tì mọ́lé ó ń jà fún ẹ̀ ni because President Patrice Talon òun náà ti jà fún ẹ̀ rí bàbá Tinubu mo dẹ̀ rántí pé ẹ̀yin náà sọ pé you don't believe in one Nigeria nígbà kan rí ẹ̀yin náà ti sọ lóòótọ́ lẹ́yìn náà sá kúrò nílé but now you believe in one Nigeria because you believe you can do it bàbá ṣe ti rí ṣé wọ́n ti gbà fún yín omi yìí ti rú wọ́n ti fi síbí ro ẹ̀kọ́ mọ́ omi ó ti ró papọ̀ kò ṣe é separate àwọn tẹ́ ń bá po ìyẹ̀yìn náà ti rí dáadáa ẹ ti pé kò Sunday Igboho ń sọ wípé ká dá dúró
tí Yorubawuyi pariwo pé ká ṣẹra wa lóṣùṣù ọwọ̀ ká dá dúró òun ló máa pè wá. Bá Tinubu ìfọkànbalẹ̀ wo ló wà? Ẹ máa ṣọdún kan lọ́la ìlú kan gógó ibi tí fẹ́ fọ́ àwọn èèyàn lójú, ọkùnrin pariwo obìnrin pariwo. You might mean well, but àwọn arábí yìí ńkọ́? I know as at now ẹ̀yin gan ẹ ti máa sọ pé you are in the right place at the wrong time, because how do you expect kí wọ́n allow yín láti ṣe dáadáa nígbà tọ́mọ tí wọ́n ṣe tí ò rí ṣe? Gúnmi ló rìn kiri nílùú yẹn, ẹni tí àwọn opó kó 800,000 fún wípé kó bá wọn fi gba ọmọ wọn tó ń béèrè 500 million tó ní kò sí tó jọ owó mọ́tò lásán nìyẹn. Gúnmi yẹn ló rìn kiri nílùú yẹn. Bàbá Tinubu ṣé àgbò yẹ kẹ́ mú Sunday Igboho dáadáa ọmọ tí ń nìyẹn contribution ẹ̀gbọ́n pẹ̀lú ìjayà ìlayà tó kó sáwọn ará bí lọ́kàn tọ́dẹ̀ mọ̀ pé yìí náà ẹ burú bí àpáàrà ni tẹ́tí sọ wípé tàn bá jẹ́ kẹ́ ẹ wọlé ẹ padà sílé. Ó ti yí àwọn náà wípé ibi tí Tinubu àti Sunday Igboho bá ti forí korí tí Ọọ̀ni of Ifẹ̀ tó join ni wọn tó bá sọjọ́ di pàǹpá tí gbogbo àwọn lọ́balọ́ba ládéládé lóyèlóyè tí wọ́n fún ọjà wọn àrígbà ti Sanwó-Olú tí wọ́n fẹ́ dìbò ní Lagos State nígbà táwọn ará bí gbé kínní jáde ẹgbẹ́ kínní ìwà wà ló kàn àwọn onífìlà funfun àwọn onírò funfun tí wọ́n tie everything bá ṣe ń ṣe physically lẹ́ ń ṣe spiritually bá ṣe ń ṣe physically lẹ́ ń ṣe ní spiritually làwọn bloggers náà kórìkì ní wọ́n ṣe ní emotionally pé níbo àwa tá a sọ pé Yorùbá nation la fẹ́ yìí 70% wà lápadà sọ fún yín pé tó bá bí yín dá ẹ jẹ́ kí wọ́n gba Èkó lọ́wọ́ yín. Èyí tó túmọ̀ sí fún yín pé ìkan báyìí ni Yorùbá gbọ́dọ̀ jẹ́. And Sunday Adisa Adeyemo Igboho is our hero. We love him that ways. We love him. Nílẹ̀ Yorùbá tó mọ́ ní èní tó máa ní ẹ bọ́ta Sunday Igboho ṣàní o ẹ̀rí 90% ọmọ Yorùbá tó máa láwọn fẹ́ ti Igboho ṣe rí 10% tó kù a máa pín mọ́ra wọn lọ́wọ́ ni o bóyá àwọn olóṣèlú tí wọn ò lè sọ̀rọ̀ síta tàbí àwọn olórí tí wọ́n rí jẹ nínú mọ̀dàrú. Ìlú ti lè débi wípé gbogbo àwọn tí wọ́n campaign fún ìjọ kìíní àná wọ́n ti ń ṣe ewì wọ́n ti ń ṣe orin oníkálukú ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bàbá Tinubu kí ni certainty wípé after ọdún kan yín nǹkan máa rọgbọ? No, everybody tó pọ̀tà ló ń condemn yín. Bàbá believe pé máa rí ṣe èmi ò doubt yín o, but nígbà míì tíyàn bá dé wrong place at the right time bí ẹni tán fẹ́ sun jẹ tó fi epo para ni. I am not sure. Ẹ̀yin tẹ́ ń wò mí mi mọ̀ bóyá ẹ sure o, bẹ̀ lójú tèmi kò certain pé Nàìjíríà ní future. Nàìjíríà ò lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin náà débẹ̀ sí ẹni empty pocket lẹ bá ń lẹ̀ gbèsè lẹ bá ń lẹ̀ ní empty ló wà ní pọ́ọ̀sì Nàìjíríà, and it will continue. It will be the continuation. Bàbá Bọ́lá Ahmed Tinubu kí ló tẹ̀ wá ní mú Sunday Igboho dáadáa. Ẹ̀yin lọ́ba kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o, bá mi Àwùjalẹ̀ kábíyèsí bàbá o. Ṣé mọ̀ pé Sunday Adeyemo Igboho ṣàdárúkọ yín bàbá Àwùjalẹ̀ wípé ẹ bú wa dáadáa, a máa bú yín. Wọ́n tàbí ní bẹ́yìn bàbá yìí mọ́ Ọlọ́run ò ní jẹ́ àárẹ̀. Ẹ̀yin ò ní fẹ́ àwa náà ò ní gbà, ẹ̀yin ò ní wọ́n kún àwa náà ò ní gbà láàbọ̀. Ọ̀hún tí ta bá kú olóko ẹrú tá a wà yìí, ọ̀hún tí ta bá kú o tó wá easy ni. Gẹ́gẹ́ bó lè Sunday Igboho ṣe sọ
ọmọ Fúlàní mélòó ló ń ṣàtìpó nílùú òyìnbó ṣé bẹ́yìn náà ń wá tí bẹ́ẹ̀ ń wá sílùú òyìnbó ẹ lọ sí ẹ́mbáàsì ẹ̀rí wọn mọ́ye fresh wọ́n dàbí ọ̀lẹ̀lẹ̀ òjọ́ ni tẹ bá ń gbọ́ today's bread àwọn ará máa wà lórí títì nínú òtútù nínú ooru lọ́mọ máa ṣiṣẹ́ kan fọ̀mí iṣẹ́ kan tó iṣẹ́ kan shift oríṣiríṣi àwọn là ń fòrò là ń sánmọ́ ní káàkiri owó tá a wá rí náà tó mọ́ wa lọ́wọ́ ẹ̀ẹ́dì ó mọ́ wa lọ́wọ́ àwọn tó wà nílé tí wọ́n ní access sí free education àwọn la tún fi help àwọn ìyá àti bàbá wọn pé kó má di pé bàtà máa wálé wọ́n á ti dìdàkudà yet àwọn wà ń bí wọ́n ń ṣayé wọ́n ń gbádùn wọ́n wà Nàìjíríà wọ́n ń ṣayé wọ́n ń gbádùn Yorùbá ọmọ jùwé lọ professor sì wá mí tó ń fọ gọ́tà tó ń fọlẹ̀ 60, 70, 80 years old man ó wà nílùú òyìnbó bíbí tó ń wá ṣe ọdẹ káàkiri and you think we can continue like this so a jẹ́ pé Buhari tàn wá síwájú nìyẹn pé Minister of Defence ní defend yourself Fẹ́mi Fani-Káyọ̀dé bó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tiẹ̀ yé wa kò tètè yé wa ṣùgbọ́n padà yé wa ó padà kílí ẹ̀ sí wa ìwé ẹni tó yà ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó sọ ó náà ní if Fulani herdsmen can defend themselves with AK-47 and you claim we are one Nigeria and Minister of Defence said we should defend ourselves, then why won't we defend ourselves? In the first place, why tí wọ́n lọ sílé Sunday Igboho tí wọ́n kọ́ lọ dáná sunlé àkọ́kọ́ ẹ̀? Why? They want him to keep quiet. Kó lóun ò ṣe Yorùbá mọ́. Yorùbá nation mọ́ àbí kó lóun ò jà fún wọn mọ́. Buhari ti kú òǹbẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu. Yorùbá ló máa ń dọ̀bálẹ̀ tí kùn ẹ̀ máa ń lóṣù. Tó ṣe bí òwe o. Gbogbo èèyàn àgbàlagbà tẹ́ ń wò mí ẹ bá mi share fídíò yìí tí kò kàn àwọn lọ́balọ́ba kó kàn àwọn olóyè lóyè kan rí atótónu mi bí mo ṣe ń kí lòlò tí mo yẹ sọ fún wọn pé Sunday Igboho ẹ mú dáadáa Sunday Àdìsá Adéyẹmọ Igboho ṣá ẹ mú dáadáa ìkan gbòógì tẹ́lẹ̀dùmarè fún yín lẹ̀ Yorùbá nìyẹn ẹ má tánú o táwọn Ísírẹ́lì bá ta Mósè nù àbí Mósè ò burú àpátápàrà ni Mósè gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún wa ó burú ó jà pàrà lọ ṣùgbọ́n lẹ́nu nǹkan òun ló kọ́ ọmọ Ísírẹ́lì kúrò ní Íjíbítì àwọn kan ti ṣíwájú tiẹ̀ o ẹ̀yin bàbá wa ẹ máa wò ó ẹ mú Sunday Igboho dáadáa ẹ̀yin tẹ́ ń wò mí ṣé kí wọ́n mú Sunday Igboho dáadáa bí kán máa mú dáadáa èmi Yorubawuyi èmi ní kán mú dáadáa o ẹ mú Sunday Igboho dáadáa. If you have not subscribed to my YouTube channel ẹ kàn tẹ subscribe button yín kẹ́ ẹ tẹ notification bell yín and if you are seeing me for the first time Yorubawuyi lórúkọ tèmi o Yorubawuyi ni mo ń jẹ́ Ọlọ́run I am the one and only Akalolu of Yoruba land èmi nìkan ládá wọn lẹ Yorùbá ọmọjọmọ lọ yọlóyè tí ò pé méjì oyè pọ̀ lẹ̀ Yorubawuyi ló kọ́ see you on my next show ẹ bá mi kọ sí comment section ṣé kí wọ́n mú Sunday Igboho dáadáa àbí kán wá mú dáadáa ẹ lọ fọkàn balẹ̀ thank you.